orí ní gbeni tá a fi dádé owó. olóyè àyìnlá ààrẹ bọ̀rọ̀kìnní ìlú ìsọlọ̀. ọrùn ẹni là á fi lè jìgbàrà lẹ̀kẹ̀. olóyè àyọ̀ká yèyé ààrẹ bọ̀rọ̀kìnní ìlú ìsọlọ̀. tọkọtaya oyè àmọ́rí o. bàbá ẹ̀dùn ọmọdé òrìṣà mú o. irun lóye o. orí lóye. àìlá irun lóye o. orí lóye. orí lóye ọmọdé òrìṣà mú. àìlá ọmọ sọlọ ṣì ọmọ àlùkò. ọmọ àlùkò fi ní bọ́ ẹ̀ fi ní. ìlú ìsọlọ lánàá o ẹja ṣe kábíyèsí fọba wa. kábíyèsí o. His Royal Majesty ọba Isa Abiodun Farounbi ṣe kò ní. mo bá délé àrọ́lágbádé alágbèjì kẹta ọ̀sọ́lọ̀ tìlú sọlọ̀ ọ̀sọ́lọ̀ ṣí o. kábíyèsí mọ̀ bá burú níwájú ọba èmi ọ̀jẹ̀rọ̀bà fi àrọ́bà fi ń lọ bá a pa. ewé oyè ewé oyè àkókò ǹdè. ó dorí Álímì Àyìnlá Mọ̀nsúrù bàbá Muyiz bàbá Ikimọ́ aláṣẹ àtolùdarí Maxima Hòtẹ́ẹ̀lì ní gbogbo ìlú Ìlógbò. ọkọ ń joyè aya ń joyè o. Àyìnlá ààrẹ bọ̀rọ̀kìnní ìsọlọ kingdom àyọ̀ká yèyé ààrẹ bọ̀rọ̀kìnní ìsọlọ kingdom. Àyìnlá ó yá nílé àwọn bàbá tó bí ọlọ́mọ. ọmọ dòrìṣà mú o. ọmọ akínbáyé onísọlọ wọ́n sì mọ pa àwọn bàbá tó bí ọlọ́mọ ọmọ sọlọ ọ̀sìn tó joyè ilé bàbá rẹ̀. ọmọ sọdẹ pẹkun périn ọmọ oníyẹwà kọ́kọ́ o àgbò dúdú onídọ̀gọ̀. Àyìnlá ọmọ èṣù lóríta mẹ́ta pànàdà ọmọ pànàdà pàgídà sọ́bídìrẹ́ ọmọ ògbójú ọdẹ àpàgídà sọ́gídé yàn ọmọ pa ọmọ jẹ́ o. ọmọ ẹ̀mọ́ ẹ̀wọ̀n léjìgbò tí ó ṣe forí gbárí ọmọ ológun àjọbọ ọmọ èèpo wẹ́rẹ́wẹ́rẹ́ tẹ́jìgbò kò ṣèrò lọ́kọ́ bẹ́ẹ̀ ni ò ṣèrò làdá bòró ò gbọ́dọ̀ kú ò níbẹ̀. ọmọ ta lọ́kọ̀tà orí ẹ̀ ló bá wòye o. ọmọ ta kiri ẹkùn ọta kiri àgbà ọta ń ta lọ́sàn-án lákọ̀lákọ̀ lọ́ta àta. ọmọ wómù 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 lòrò òkè òrò ń jẹ òrò ń mu òrò ń kùn yún mu òrò ń dùn yún mu. ọmọ káyà nímùṣe àjínà ọmọ onímùṣe àná kò rú òwòye ṣẹṣẹ nígbà. àníhun tó òyìnbó ní òyìnbó lóòṣà òyìnbó lẹ́gùn bàbá yín lẹ́gùn o òyìnbó lóògùn bàbá tẹ̀yìn lóògùn gbogbo ẹni bàbá yín ní pátápátá àlùkò fín ni o ìbọn ẹ̀fín ni o ọmọ dá tìbọntìbọn ọmọ onídẹ ńlá. Àyìnlá orí ló bá ẹ wòye. Àyìnlá orí ló bá ẹ wòye. irun lóye Àyìnlá orí ló bá ẹ wòye. Àyìnlá orí ló bá ẹ wòye. ọmọ kejì mẹ́ta tí náwó dòru ọmọ owó yálé o.
gèdègèdè ọwọ́ wa kọ̀ délé ìṣẹ́rimọ́lẹ̀ ọmọ pamí rọ́lá ọmọ yìí mi róṣù ọmọ àjà tòun agogo òde. wọn ò ní gbowó ọkọ̀ lọ́wọ́ oṣù ẹnìkan ò ní gbowó ọkọ̀ lọ́wọ́ àkẹ́sọ́ nílé àwọn yeye tó bí ọlọ́mọ bẹ́ẹ̀yàn bá gbowó ọkọ̀ lọ́wọ́ oṣù tó bá gbowó ọkọ̀ lọ́wọ́ àkẹ́sán onítọ̀hún àdọ̀panu àdàjẹ̀nù àpò gèdègèdè ọwọ́ wa kọ̀ délé ìṣẹ́rimọ́lẹ̀ ọmọ arúgbó ọdẹ yìí ti fàwọ̀ lọ́lọ́ jèrè bákẹ́sán ò gájú gòbí ò gájú kùkùté kẹta ti níbọn àmúléwọ́ ní nílé yeye olóríire tó bí ọlọ́mọ àyìnlá o olùdarí maxima hotel nílòpò ọmọ kábíyèsí tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn kábíyèsí sábíọ́dún fáróǹbí ṣe kó ní ọsọ́lọ̀ Ìsọlọ̀ kingdom ọkọ̀ àyọ̀ká ọkọ̀ àṣìyàtà Monílọ́lá àyọ̀ká aláṣẹ àtolùdarí monimons jewelry ní kọ̀tún monimons olóríire tí ṣàyà olóríire ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé yẹyẹ ààrẹ bọ̀rọ̀ kìíní Ìsọlọ̀ kingdom Ìbàdàn Ìbàdàn bẹ́ẹ̀dẹ̀ Ìbàdàn ọlọ́lá ni wá. Ìbàdàn Ìbàdàn bẹ́ẹ̀dẹ̀ Ìbàdàn ọlọ́lá jẹ́. ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé ọmọ jẹ̀gbíjẹ̀ kára wọn máa fi kára wọn fọ́ọ̀rí mu àyọ̀ká ojúlówó ọmọ Ìbàdàn ọmọlé Ògúndèjì ní kọ̀bọ́mọ jẹ́ lọ́ranyàn àdídòpó ni ọ́ onílẹ̀ ẹ̀yùn òpómúlérò àyọ̀ká òpómúlérò mọ̀jà lẹ́kan abímbéjú ẹ̀ka wàtá èṣù òmùlò ó tọ́ èṣù kókó lóore jẹ́ ẹ̀ka ń bọ̀ á ò gbọ́ gbogbo ń tẹ́ èṣù wí kétépe lóyè mi àyọ̀ká òpó ọmọ ẹlẹ́gbẹ̀rin àrán ẹni abíire monimons òpó ẹlẹ́gbẹ̀rin àpótí àyọ̀ká òpó ẹlẹ́gbẹ̀rin ìlẹ̀kẹ̀ bójúmọ́ bá ti mọ́ oníkálukú àlékelete lórí aṣọ tiẹ̀ kẹ̀kẹ́ta dídùn aṣọ lè dìde ènìyàn aya rẹ̀ bọ̀rọ̀ kìíní Ìsọlọ̀ yèyé rẹ̀ bọ̀rọ̀ kìíní Ìsọlọ̀ aláṣẹ monimons àyọ̀ká òpó bí ó sí aṣọ bí ó sí ilẹ̀kẹ̀ onírúurú dílà bá mọ̀ rí ìdí bíi kókó bí owó bí ìkúkú bí àgbáàrín ọmọ ẹlòmíì abọ́ralẹ̀ àjọ̀bọ̀ ẹlòmíì abọ́ralẹ̀ àjọ̀mọ̀dò àyọ̀ká bàbá tiẹ̀ lọ́bọ̀ralẹ̀ ló sì jọmọ tuntun àyọ̀ká ọmọ òpó kọrọbítí òpó kọrọbítí ajáka àṣẹ òpó kájàkárọ̀ yọ ọlẹ́kàwẹ́ ni ọlọ́ba jura wọn lọ àyọ̀ká òpó ibi ọlágbé ti wá ibi ọlágbé ti wá ìlú Ìbàdàn náà ti báyọ̀ká ibi ọlágbé ti wá. Ibi ọlágbé ti wá ibi ọlágbé ti wá ìlú Ìbàdàn náà ti báyọ̀ká ibi ọlágbé ti wá. àyọ̀ká ǹsó nílé abiyamọ rere ìyá rẹ̀ tó bí ọlọ́mọ eléṣe okòrè tí ajíbọ̀rọ̀ ní gbàjà okòrè tí ajíbọ̀rọ̀ ní rèsí ẹlẹ́rìn àyọ̀ká àgbo ayíyọ̀ ọmọ ẹlẹ́yẹlé àdàbàrẹ̀sẹ̀ tó kó sun ẹsẹ̀ tó dá gbogbo apá sí apá lọ́dá sí mọ̀ ògo ọ̀dà apá tí ó ní káyẹlé ó lè máa rí mú sókè ẹyẹlé wá dayẹlé àmúròde ajísọlá ọmọ kẹlẹ́ odò ògùn òkò ọmọ ajẹ̀bí ọ̀rọ̀ yọ̀ owó òkò ni òní jẹ́ fókò lóbìnrin ẹwà òkò ni òní jẹ́ kí n má mọ̀ kò yí sẹ́lẹ̀ òkò tó jowújowú tó lọ rèé bẹ́ẹ̀lú ìlú jowú ní òkò ó gbé ajísọlá ìwọ ọkọ mi ọkọ mi ọkọ mi ọkọ mi ìgbà tó ọmọ pa ọlá lè lẹ́gàn èmi ló gbé wánú òkò wá ṣe ìrèsè owó nìran ẹ̀yìn ìrèsè owó nìran ẹ̀yìn ẹni lówó la mọ̀ kó káyé já ìrèsè owó nìran ẹ̀yìn ìrèsè owó nìran ẹ̀yìn ẹni lówó la mọ̀ tó káyé já ajíbọ̀rọ̀ nírèsè ajíbọ̀rọ̀ nírèsè ẹlẹ́rìn nírèsè ajíbọ̀rọ̀ nírèsè ẹlẹ́rìn nírèsè ajíbọ̀rọ̀ nírèsè ẹlẹ́rìn oyè amọ̀rí ajíbọ̀rọ̀ nírèsè
nírèsí ẹlẹ́rìn. aya Àyìnlá. Ajíbọ̀rọ̀ nírèsí ẹlẹ́rìn. àjẹgbó. Ajíbọ̀rọ̀ nírèsí ẹlẹ́rìn. àjẹtọ́ o. Ajíbọ̀rọ̀ nírèsí ẹlẹ́rìn. àjẹfọwọ́ pawú. Ajíbọ̀rọ̀ nírèsí ẹlẹ́rìn. àjẹfèrègì dóbi o. Ajíbọ̀rọ̀ nírèsí ẹlẹ́rìn. lẹ́yìn adalẹ̀. Ajíbọ̀rọ̀ nírèsí ẹlẹ́rìn.